mo tin polowo fun yin kin sodun meji the Agview Investments won ni ile won ni ile ni Mowe to ba ti koja yin ta se yin o ti di estate wa estate tawon eyan tin gbe lati bi odun bi meji ibe ti ku fero awon ti London diaspora awon no right to po ju nbe elo ni ile wa nbe 2 million to ba ti le so 150,000 wa so yoku fodun meji 2 bedroom bungalow 6.5 to ba ti le so 250,000 ni bere a fun e lodun meta ko fi san yoku to ba le je 3 bedroom bungalow lo fe wa so 1.5 a fun e lodun meta ko fi san yoku a tu wa koja lo si Mowe to bo si titi ti gbogbo eyan ri Bluestone na pe 15 million ni 3 bedroom bungalow nbe to ba ti le so 2.5 ninu e a fun e lodun meji ko fi san yoku ile si wa nbe 5 million ni Agview o de ni dondo koko sile lese kese wo o mama da bi eni dajo ni irorun lo bade lodo Agview soro soke mama rainbow okay ni Agview wa